mo ní kó ṣe freestyle fún Paul Lo. Let the whole world know pé ọkọ Iyabo Ojo can invest in you and get bigger profit. Shake the floor now. Let Paul Lo hear wherever he is. Tó bá ti kúrò lórí Paul Lo kó bọ́ sórí Olamide Baddes. Olamide Látòrí Baddes. Olamide kó wá lọ sórí Ẹ̀gbọ́n yẹn kan wo ìdájí ṣe náà. OBO. Let's go. If you get the swag, let's go. I got things really make me feel like say make I see Badu. Àmọ́ kò sí do, kò sówó lọ́wọ́ mi kí ni mo fẹ́ lò. Mo kò fẹ́ ṣe kí ni mo fẹ́ blow kí àpẹ́sẹ̀ dọ̀ glow. Oh no, olúwa ṣàánú fún mi kémi má lọ on a low. Yes me Polo. Tí bá lọ pàdé wọn sẹ́, mo dẹ̀ máa blow. Mo dẹ̀ máa dé yan tó máa rí tó máa ná ní dídò. Oh no, àti mi Funke Akindele ní sẹ́, wọ́n ṣe fídíò, wọ́n ṣe sinimá oríṣiríṣi tó jẹ́ kó rí mi wò. Yéèpà yéèpò. Ebelebe onozenge go blow. Èmi náà rè ló ṣe fídíò. Yàyà yó. Èèyàn zazu. Wọ́n wá zazu. Wọ́n rí zazu, wọ́n rí mi mú. Èmi náà rè mo bára yé casted. Mo ti dárúkọ Funke Akindele yá Funke Akindele, everybody love Jennifer Diary. Everybody love Jennifer Diary. Tí bá rí mama yẹn ní set mi, mama rí yẹ. Màá fi orúkọ wọn síbí kan sínú diary. Tí bá rí wọn, orí mi máa sẹ́ńpẹ́, orí mi máa shake. Torí pé tí bá gbọ́wọ́ wọn báyìí, ara mi máa shake. She know the fake. She dey make me feel like say my buy am cake. Oh no, she come fine, she fresh, she do, the woman slay. I know say mama get her, but she know the fake things. Now why we for street, we just dey mama T, mama G, mama me, mama C, cinema, yepa, yepo, ye. Kri G.